TV yín náà lélẹ́yìí ẹ ṣé o. Today is Thursday 30 April 2026. Ọ̀rọ̀ tí bàbá Ayọ̀ Opadokun sọ ọ̀rọ̀ yẹn ló ń jà rìnrìn lọ́wọ́lọ́wọ́ báyìí mo ṣe ní kẹ́ ẹ wá gbọ́ torí pé bàbá yìí sọ gbáǹkọ́gbì ọ̀rọ̀ o. Wọ́n sọ gbáǹkọ́gbì ọ̀rọ̀ o lórí ọ̀rọ̀ Nàìjíríà, lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè Yorùbá. Bẹ́ẹ̀ ni wọ́n dẹ̀ tó wá sọ àwọn nǹkan kan lórí ọ̀rọ̀ àwọn nọ́ọ̀tì ni mo ṣe ní ẹ wá gbọ́. Mi dẹ̀ ní rojọ́ jù, mo promise yín mi ní rojọ́ jù lónìí torí wípé n tí bàbá yìí fẹ́ sọ àbí n tí bàbá yìí sọ olówó important tí mo fẹ́ kẹ́ ẹ gbọ́ gbogbo ọmọ Yorùbá. Bẹ́ẹ̀ ni ẹ jẹ́ bá ń pín fídíò yìí, ẹ jẹ́ kó dé gbogbo ibi tó bá yẹ kó dé. Bàbá yìí sọ̀rọ̀ wọ́n ní orílẹ̀-èdè Yorùbá ó ti wà tipẹ́tipẹ́ tá a ti ń dà nkara wá ṣe wípé àwọn nọ́ọ̀tì ni wọ́n dà wá lágbónú. Ẹ gbọ́ dáadáa, gbogbo ẹ̀ pátá lẹ́gbọ̀n nínú fídíò yẹn wípé ìṣẹ̀lẹ̀ tó dẹ̀ ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ẹ ti fi hàn wípé Nàìjíríà ti túká pátápátá, kí kálukú kẹ́kọ̀ọ́ ẹ̀dá ní kí kálukú kó sì mọ̀ dórúkọ bàbá ẹ̀. Nínú ọ̀rọ̀ yìí bàbá yìí tó wá tú àwọn àṣírí ńláńlá kan tí mo sáfẹ́ kẹ́ ẹ gbọ́ torí mi fẹ́ sọ̀rọ̀ jù, mi dẹ̀ fẹ́ exaggerate ẹ̀. Ẹ mọ̀ pé lórí ìkànnì àìsàn ń tẹ́ ẹ bá ti gbọ́ lórí ìkànnì yìí authentic ni, legit sí ni. Bẹ́ẹ̀ ni mo ṣe ní ẹja farabalẹ̀ bá a ṣe ń wọlé yẹn. Mo kí gbogbo akáàbọ̀ sórí ìkànnì àìsàn TV lónìí tí ṣe Thursday 30th of April 2026. Ẹ ṣé òótọ́ ẹ̀ ń darapọ̀ mọ́ lórí ìkànnì yìí. Ẹja farabalẹ̀ náà ká kọ́ gbọ́ náà fídíò méjì lẹ́gbọ́ tó sì ń sọ nǹkan náà tí àwọn ọmọ Yorùbá ń sọ wípé sẹ́ẹ̀ kí bàbá Tinubu kan pín kinní ni. Nínú kọ́nfẹ́rẹ́nsì tí wọ́n wá tún ṣe lánàá gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ó ní wípé dandanlá àfi kí Yorùbá ṣàdádúró náà ní orílẹ̀-èdè Yorùbá kó wà láyé ara títí ẹ̀ kó wà torí wípé ìṣe wa ìwà wa ó yàtọ̀. Àwọn ará bí ìṣe tí wọ́n amọ̀wọ́ burú jáì. Bàbá yẹn wá tú ọ̀pọ̀lọpọ̀ àṣírí láti ayé Awólọ́wọ̀ ni mo ṣe ní ẹja farabalẹ̀, mi ì fẹ́ sọ̀rọ̀ jù, mo kàn fẹ́ kí sáré jẹ́nà náà àwọn nǹkan kan ní kẹ́ ẹ lè mọ nǹkan tẹ́ ẹ fẹ́ gbọ́nu fídíò yẹn. Ó tú àwọn àṣírí bí wọ́n ṣe frustrate Awólọ́wọ̀, ó tú àṣírí bí wọ́n ṣe frustrate ààrẹ Tinubu, ìdí tí ààrẹ Tinubu tètè gbọ́dọ̀ ṣe normal lọ́wọ́lọ́wọ́ tá a wà ni mo ṣe ní kẹ́ ẹ farabalẹ̀ o, kẹ́ jẹ́ ká farabalẹ̀ gbọ́. Fídíò yẹn gùn gan o ṣùgbọ́n mo ti wá take time láti summarize ẹ̀ so that ní mo gbà wá lákòókò. Ẹ mọ̀ pé lórí ìkànnì yìí ìkànnì ẹ̀yin ọlọ́pọlọ náà ni. The people that are watching this channel, they are intelligent people, so we don't want to be wasting our time. We want to go straight to the point. We want to go straight to the point. This man talks, this Baba, he talks about Nigerian breakup, that it's time for Nigeria to break up. It's time that there is nothing that is remaining in the country. And the video is long, so I have to take my time to edit it and make sure we get to the point. Though it's long. I may play the part 2 tomorrow, but let's hear the part 1 now. Let's hear the part 1 now. Please make sure you like and share this video. Confront the most defining challenges of our as we collectively confront the most defining challenges of our national existence. The growing fracture in our unity as a people and intentionally choreographed national insecurity that has put Nigeria on the spotlight negatively. Nigeria, a nation of immense diversity, endowed with over 350 ethnic nationalities, multiple faiths, and rich cultural traditions, was never meant to be a battleground of suspicion, division, and recurring violence. Rather, our diversity was designed not only by the colonial Great Britain, but also by Providence to be a source of strength, innovation, resilience, and shared prosperity. Yet, we are confronted with troubling reality. A nation increasingly divided along ethnic, religious, and regional lines. A people gradually losing faith in one another. And a state struggling
President Shehu Aliyu Usman Shagari turned the sword for the metro line embarked upon by the Unity Party of Nigeria government of Lagos State, headed by Latin Kayode Jakande in 1981. The military ruler, Major General Muhammadu Buhari of late memory, just as on assuming office, cancelled that contract, which was funded by Lagos State money, with the follow-up multiple jeopardy that Lagos faced by having to pay the contractor through international arbitration, while Lagos residents were denied the benefit of enjoying the fast, cheap, and comfortable public transport system which the metro line was established to provide. The misuse of military might remains a deliberate misdirected aggression against the bloody civilians and the Yoruba nation, respectively. A nation at the crossroad. Today, Nigeria faces the following: persistent ethnic and communal conflict, religious polarization and extremism. The Zamfara State's introduction of Sharia law was a flagrant disregard, supremacy, and contemptuous competition with the 1999 Constitution, imposed through Decree number 24 of 1999. When that happened, President Obasanjo wrongly headed position that it was a political Sharia which was going to collapse eventually, produce additional 11 states which now practice Sharia law or relish in appropriating proceeds from VAT without remorse. Weak national identity, youth disillusionment and alienation, declining trust in state institutions. We must acknowledge a hard truth. A nation cannot endure where justice is selective, equity is absent, and citizens feel excluded. Any political public office holder found to have violated his oath of office will easily find jobless youth who will organize protests on his behalf to claim that he was being victimized because he came from a particular state, non-zone, and ethnic group. Now, the video is long, but because of you, the viewers, that you always put it in the comment section. Eshe Aji, Eshe, thanks for joining us. That you always tell me that I sing, don't interject, don't interrupt. That is why I take my time, so that let me now bring out the point, because the video is long. It's more than 40 minutes. What the Baba said in the video is that the system we are practicing now, that they have been practicing it for long, and it has not yielded any results. That it has not yielded any results, and that is why they are saying it. That we are saying it, that the President Bola Ahmed Tinubu should do the right thing now, because what we are practicing now is what they have been doing in the past, and it has not yielded any results. He now mentioned the case of Lagos State, that during the time of Shagari, that the Lagos State, they tried to have a rail station and all these railway stations within the metros, at least within the Lagos states, that immediately Buhari came into power. That's why I said that's why I played the video long. Immediately Buhari came to power. You know Buhari, he came through military coup. Immediately Buhari came to power, that Buhari destroyed all the process. He destroyed the process. That's what the example that Baba cited, that is Pa Ayodokun. He said it, that everybody in Yoruba nation then, they were so annoyed because they borrowed the money. They have structures, they have plan how they are going to pay the money back. And they have structure everything, how the system will help the citizens. He said majority of the people in Lagos State, and you know that Lagos State is not only the Yorubas that are there, that is including everybody. But this man, he came to power, he destroyed everything. So that's what the Baba is saying, that if the system continue like that, that what President Bola Ahmed Tinubu is doing now, that if he leaves power,
and it is Fulani that come after, or anybody that come after, that the same thing that happened in 1980, 1982, 83, 84, that happened in that the same thing will still happen again. He now said that when people fail to do the right thing, they will go and hire people to defend them. They hire youth to try to defend them. He now said that the next thing is that we've all seen it, that the Northerners, they are using Sharia to divide Nigeria. No doubt about that. They are using Sharia. He now said that it is time for everybody to be on their own. Everybody to be on their own. So let me quickly summarize that, because of those people, you are speaking Yoruba. That's what he said. Now, the Yorubas now, àwọn ọmọ Yorùbá wọ́n ti wá jáde tán, àwọn náà tún wá fohùn lẹ̀ wípé àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ yìí ó ti ń jẹ́ kó yé wa wípé bàbá Tinubu ó dà kí wọn ò nífẹ̀ẹ́ ọmọ Yorùbá. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o, ẹ bá gbọ́ gbogbo ẹ̀ pátápátá o, mo sọ pé ẹ farabalẹ̀. Bọ̀ ilé ìtẹ́gbọ́ ẹ̀ ọ́díò ni wípé wọn ò nífẹ̀ẹ́ ọmọ Yorùbá, tó jẹ́ pé wọ́n bá nífẹ̀ẹ́ ọmọ Yorùbá ni kí ló cost wọn láti mọ́ lè ṣe gbogbo nǹkan tá a fẹ́. Gbogbo ẹ̀ pátápátá òun náà lè máa gbọ́, mo ṣe ẹja farabalẹ̀ torí nǹkan tẹ́gbọ́ lórí kànáìsìn lónìí, gbogbo àwọn advice yẹn ni mo fẹ́ kí ẹ gbọ́. Now ẹ jẹ́ kí sáré play, ẹ jẹ́ ẹ máa bá like video, ẹ máa bá share, ẹ máa bá subscribe sí orí ìkànnì yìí, ẹ jọ̀ọ́ ẹ máa bá like, ẹ máa share, ẹ máa subscribe sí orí ìkànnì, ẹ jẹ́ gbọ́ gbogbo àwọn advice. ọkùnrin àtòbìnrin wa tí ẹ bá sọ pé bóyá president Bọ́lá Ahmed Tinubu ló máa gbà yín, ẹ tọ́ra yín ni o, because gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn gbogbo ẹ̀ ló mọ̀. Torí ẹ̀ ló ṣe sọ pé ibi tí Buhari bá iṣẹ́ dé ibẹ̀ lòun máa ti bẹ̀rẹ̀. Ṣé ẹ̀yin mọ̀ pé ọ̀rọ̀ Sharia ọ̀nà Sharia wọ́n sọ pé Ọbásanjọ́ ló kọ́kọ́ sign ẹ̀ pé torí pé ó fẹ́ ṣe third time àbí second time wọ́n sọ pé tí ò bá lè sign ẹ̀ kò ní ṣe tó dẹ̀ fọwọ́ sí. Ṣé ìmọ̀ mọ̀? Wọ́n fi wá ṣe politics ní ìnílẹ̀ Yorùbá tọ́lù káwọn ṣe lójú ara wọn. Tí a lè ṣe ẹjẹ́ bó jẹ́ àwọn tó wà ní diaspora lọ́ máa lọ sí White House wọ́n make sure pé wọ́n play gbogbo fídíò. Party community ní Kwara State gbogbo àwọn ọba wọn kúrò nílé. Tinubu ò rí ọ̀rọ̀ sọ, wọ́n gba 200 ní Kayama kò rí ọ̀rọ̀ sọ, ẹni tó ń pè é. Èmi gẹ́gẹ́ bí ẹni kan mi ò pẹ̀lẹ́ tó máa bẹ̀ ẹ́ bí ilẹ̀ lè pé. Ó ti fẹ́ tó gbé ara ẹ̀ síbẹ̀ ní second time. Tó bá rúùlù kó má kú mọ́. Àwọn ọlọ́wọ̀ kò ṣe ju ìjọba South West àgbàgbé ẹ̀. Kì í ṣe gbogbo Nàìjíríà ni Awólọ́wọ̀ lórùn, South West nìkan ni. Kí ló dé? Gbogbo wàhálà tó ṣẹlẹ̀ àwọn ọkọ̀ ọ̀tẹ̀ torí Buhari ti du ipò lẹ́ẹ̀mẹ́ta yóò wọlé tí Tinubu ń lo géèmù pé kó ṣàfẹ́ ṣe president. Àbóyè ń sìn tó lọ gbé màá nìyẹn wá. Gbogbo wa la gbọ́ ọ̀kan tí Bàbá Gàládì máa sọ torí Ìlọrin pé torí ẹ̀rọ ti lọ gbé Buhari wá kó wá ṣe tán tú àṣírí. Àwọn tó wà ní àgbọ̀rà kò ní rẹ̀ wọ́n, àwọn tó lè gbà wá kọ́míṣọ̀ pé wọ́n ṣe ìbíbà pé sáàjì resign ní South West ní Kwara State community bank báyìí kọ́ ó ti ní problem wọ́n ti tó o president ò sọ̀rọ̀ o because àwọn kò ní mission wọ́n jọ mọ̀ pé bàbá tó dìde ń bí ká dìde ń bí kán ṣe ráìlì kan ṣe gbogbo ẹ̀ ṣé rò pé àwọn tó wà ní Nàìjíríà ṣé àwọn tó rọ̀ wọ́n ra dátà tí ó tẹ̀ wo ètò tá à ń ṣe ṣé wọ́n fẹ́ mọ̀ tó kún ilé ayé ní àtẹ̀mọ̀ fún wọn kọ́ get out. Nínú ọ̀rọ̀ àwọn ará Yorùbá ẹ̀rí níbi tí ilẹ̀ Yorùbá ń bọ̀ yìí bẹ́ẹ̀ mọ̀ wípé ìran àwọn Fúlàní yìí wọ́n yẹ kó yé gbogbo wa pé ìran Lárúbáwá ni àjẹ́dá títí wọn nìyẹn. Àwọn náà ń pa ìran díẹ̀ títí wọn ni tí wọ́n fi ta ilẹ̀ lọ́wọ́ àwọn tí ń lu ilẹ̀. Yẹ́n tí máa ké títí wọn nìyẹn èmi ọ̀mọ́ ìtawà ẹ̀dá Yorùbá táà tí wọ́n ń pariwo pé bàbá Tinubu kìnìkan o. Tinubu tẹ́sán ìjọba tó ti tẹ̀ ní o. Tinubu ò ní títí wọ́n fi parí ọdún mẹ́jọ tó fẹ́ ṣe. Bàbá Tinubu láǹfààní ẹ̀jẹ̀ tó ṣe fún àwọn Yorùbá ọdún náà bá ń gbọ́. Ọjà dábàrà wa tó dojú ọ̀rọ̀. Ẹni tó bá sì ní ẹ̀jẹ̀ ká dó kí wọ́n fi wọlé ẹlẹ́ẹ̀kejì ọdún ọba tó ní ẹlẹ́ẹ̀kejì ti tẹ̀lé rí. Bí bàbá Tinubu wọlé ẹlẹ́ẹ̀kejì ọdún náà bá ń gbọ́. Olùdí báàbù kankan bá ẹ̀rọ Yorùbá ní ìlú ilẹ̀ Yorùbá. Àwọn alágbègbè láti owó ara wa ọdún ọba gbọ́. Tá a bá má pè lóòótọ́ àwọn ẹ̀rọ Yorùbá àbẹ́ fi ilẹ̀ wa àbẹ́ fi pèsè. Ojú òye wá dáadáa ní àwọn ẹ̀rọ Yorùbá. Wọ́n bá wọn láti báyìí wọ́n fẹ́ da ilẹ̀ mọ́ wa lọ́ni. Ojú òye wá ní.
táwọn gbóòtù wa máa sọ̀rọ̀ pé ẹ jẹ́ kí bàbá ọ̀tẹ̀ ẹ̀jẹ̀ kejì ẹ̀ẹ́dẹ̀tẹ̀ yìí gbogbogbò ìfẹ́ wó. Ìfẹ́ bá dá gbé gbèsè látọ̀ wà ara wa káwọn ìgbòho gómìnà káwọn ìgbà àtẹ látọ̀ bọ́ba ti pé lóòótọ́ o àbá ti ṣe tán o láti dára wà ní o. Torí wípé tá a bá jẹ ajáde gbogbo ní ẹgbẹ́ ìgbà káàdì. Ẹni tá a bá tí ìgbàdó jẹ̀dọ̀ débi wípé àtàmì àtọ̀ náà bá ká máa mú ara wa. Ọlọ́ọ̀bá tó bá ní ó dàgbà yìí nígbà tí wọ́n bá kò lẹ́sẹ̀ yóò tún lè jù báyìí lọ sí ọlọ́ọ̀bá jọ. Ṣé ẹ gbọ́ nǹkan tí gbogbo ọmọ Yorùbá ń sọ báyìí o? Ṣé ẹ gbọ́ wípé àkókò tá a wà yìí gbogbo wa ní láti ṣe tán? Ọ̀rọ̀ yẹn ní agbára. Oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ló ń ṣẹlẹ̀. Ẹ wo eléyìí tí mo gbé wá lánàá tó ṣẹlẹ̀ ní Èkìtì. Tí n bá ń gbọ́ gborúkọ bẹ́ẹ̀ yẹn ó máa ń bà mí lọ́kàn jẹ́ nítorí wípé èèyàn ẹlẹ́ran ara bíi tiwa náà làwọn tí nǹkan yìí ń ṣẹlẹ̀ sí. Ó wá fẹ́ dàbí ẹni pé kò sí agbára. Pé kò sí agbára. Ẹ jẹ́ màá sì play rẹ̀ díẹ̀ sí torí àwọn èèyàn tó ẹgbọ́n bá ń join wa ní towards ending kẹ́ lè gbọ́ nǹkan tí wọ́n sọ yẹn dáadáa. Bàbá Ayọ̀ Opadokun nǹkan tí bàbá yìí sọ àti gbogbo àwọn ọmọ Yorùbá náà tí wọ́n ń fohùn ránṣẹ́ bá sórí ètò ṣe rí i pé kò sí nǹkan kan tó yàtọ̀ ní nǹkan tí wọ́n ń sọ yìí. Kò sí nǹkan kan tó yàtọ̀ ń bẹ o ju wípé nǹkan tí wọ́n sọ náà ni pé mo tẹ̀ aláìkẹ́ tó sọ̀rọ̀ last yẹn wọ́n ní tí bàbá Tinubu bá kúrò ń bẹ̀ tẹ̀sán pé nǹkan tí bàbá yẹn náà dẹ̀ sọ nìyẹn bàbá Ayọ̀ Opadokun yẹn náà sọ nìyẹn wípé wọ́n á padà yí wa lágbòdà náà ni àwọn nǹkan tá a fẹ́ kó ṣẹlẹ̀ náà ló máa padà wá ṣẹlẹ̀ torí wípé àwọn ò ní pílánù fún nǹkan gidi torí tó bá ní pílánù gbogbo ẹwu gbogbo ilẹ̀ nọ́ọ̀tì nísìn bó ṣe rí rádaràda. They don't have good plan for their people. When Awolowo said that they want to do free education, one of the northern leader, màá rántí orúkọ ènìyàn tẹ́ bá dẹ̀ mọ̀, please let me put it in the comment section. He said that if we allow our people to go to school, who will be shouting rankadede rankadede? Tá a bá allow gbogbo èèyàn kó kàwé, àwọn wo ló mọ̀ ṣe rankadede fún wa? But then they bring their own children to come and school in Lagos. The northern elite then they bring their own children to come and enjoy Awolowo's system education in Lagos, in Oyo State, some in Osun State, some in Ondo State. They bring their own people to come and enjoy the system, and they continue to impoverish their people. Ẹnìkan ti bí mi béèrè kan wọ́n ní ṣé wọ́n ṣépè fáwọn nọ́ọ̀tì ni kó jẹ́ wípé ọ̀dọ̀ wọn náà ni àlùmọ́jìrì pọ̀ jù sí ni wọn kúkú ṣépè fún wọn, but the system of their elite ni wípé láti impoverish àwọn èèyàn yẹn so that tá bá impoverish wọn ìwọ̀nba tí wọ́n bá fún wọn wọ́n á lè mọ òbí ẹni pé wọ́n ń ṣe nǹkan bẹ́bẹ́. Nǹkan tí Yorùbá ò fẹ́ nìyẹn tó fi dàbẹ́ ni wípé Yorùbá stubborn. Yorùbá ò fẹ́ bẹ́ẹ̀. Yorùbá ní ìrẹ́jẹ, àwọn ò fẹ́ ìrẹ́jẹ. These are the things that's why they want to conquer Yoruba land. You know, they are trying now to introduce a system that we have, the way we have Hausa Fulani, then they want to, do it, especially in Kwara State now. They have been claiming that in Kwara State that they are Yoruba Fulani. There is nothing called Yoruba Fulani. There is nothing on earth called Yoruba Fulani. Yoruba is Yoruba, Karo Ojire. Nothing like Yoruba Fulani, nothing like Yoruba Igbo, nothing like Hausa Yoruba. There is nothing. Yoruba Dadwola Yare ni Yoruba. We are a nation on our own. But now,
wọ́n ti introduce láti Ìlọrin sìn pé they are Yorùbá Fúlàní. In fact nínú fọ́ọ̀mù wọn á kọ síbẹ̀ pé Yorùbá Fúlàní làwọn, kò sí tí ń jẹ́ bẹ́ẹ̀ o. Ìdí tá a ṣe ń sọ pé kí gbogbo ọmọ Yorùbá kí wọ́n jí sójúṣe nìyẹn o. There is nothing like that. Ẹ jẹ́ n play fídíò díẹ̀ sí torí mi ní pẹ́rándẹ̀ up, mo sọ pé mi ní jẹ́ kí fídíò yẹn máa gùn mọ́ torí ẹ̀yin èèyàn tẹ́ máa ń fún wa láàdíváìsì náà ni. Ẹ jẹ́ máa share fídíò yẹn jọ, ẹ máa share rẹ̀, ẹ máa bá subscribe sórí ìkànnì yìí. Tẹ́ bá like nǹkan tá à ń ṣe ẹ subscribe, ẹ comment. Tẹ́ ẹ bá dẹ̀ like ẹ̀ náà ẹ subscribe, ẹ comment. We are always open to correction. Ẹ jẹ́ sáré play fídíò yẹn lẹ́ẹ̀kan sí ká tó wá round up. Torí ẹ̀ ló jẹ́ sọ pé ibi tí Buhari bá iṣẹ́ dé ibẹ̀ lòun máa ti bẹ̀rẹ̀ tẹ́lẹ̀. Ṣé ẹ̀yin mọ̀ pé ọ̀rọ̀ ṣẹ̀ríà ọ̀nà ṣẹ̀ríà wọ́n sọ pé Ọbásanjọ́ ló kọ́kọ́ sign ẹ̀ pé torí pé ó fẹ́ ṣe third time àbí second time wọ́n sọ pé tí ò bá lè sign ẹ̀ kò ní ṣe tó dẹ̀ fọwọ́ sí iṣẹ́ ìmàmọ̀. Wọ́n fi wá ń ṣe politics ní nílẹ̀ Yorùbá tọ́lù pé àwọn ṣe lójú ara wọn. Kí a lè ṣe ẹjẹ́ bó jẹ́ àwọn tó wà ní diaspora lọ́ máa lọ sí White House wọ́n make sure pé wọ́n play gbogbo fídíò 30 community ní Kwara State gbogbo àwọn ọba wọn kúrò nílé. Tinubu ò rí ọ̀rọ̀ sọ wọ́n pa èèyàn 200 ní Kayama kò rí ọ̀rọ̀ sọ èyí tó ń pè é ebi gẹ́gẹ́ bẹ́ẹ̀ tó máa bẹ̀ ẹ́ mi lè pé ó ti fẹ́ tó kó gbé ara ẹ̀ síbẹ̀ ní second time tó bá rúùlù kó má kú mọ́. Àwọn ọlọ́wọ̀ kò ṣe ju ìjọba South West àgbàgbé ẹ̀ kì í ṣe gbogbo Nàìjíríà ní Awólọ́wọ̀ ló rúùlù South West nìkan ni. Gbogbo wàhálà tó ṣẹlẹ̀ àwọn ọkọ̀ ọ̀tẹ̀ torí Buhari ti du ipò lẹ́ẹ̀mẹ́ta tí ò wọlé tí Tinubu lo géèmù pé kó ṣàfẹ́ ṣe president àbóyè nísìn tó lọ gbé màá nìyẹn wá. Gbogbo wa la gbọ́ nǹkan tí bá ti fi Abubakar Galadi máa sọ torí Ìlọrin pé torí ẹ̀rọ ṣe lọ gbé Buhari wá kó wá ṣe tó ń tú àṣírí. Àwọn tó wà ní àgbọ̀rà kò ní lè wọ́n àwọn náà lè gbà wá kọ́míṣọ̀ pé wọ́n ṣe rálì bíbá pé sáìtì resign ní South West ní Kwara State community báyìí báyìí kọ́ ti ní problem wọ́n ti tó o president ò sọ̀rọ̀ o because àwọn kò ní mission wọ́n jọ mọ ọ̀pọ̀ ìgbà tó dìde ń bí ká dìde ń bí ká ṣe rálì kan ṣe gbogbo ẹ̀ ṣé rò pé àwọn tó wà ní Nàìjíríà ṣé àwọn tó rọwọ́ ra dátà tí ó tẹ̀ wo ètò tá à ń ṣe ṣé wọ́n fẹ́ mọ̀ tó kó ilé ayé ní àtẹ̀mọ̀ fún wọn kọ́ get out. nínú ọ̀rọ̀ àwọn ará Yorùbá ẹ̀rí níbi tí ilẹ̀ Yorùbá bọ̀ ni ṣé ẹ̀ mọ̀ pé ìran àwọn Fúlàní yìí wọ́n jẹ́ kó jẹ́ gbogbo wa pé ìran Lárúbáwá ni àjẹ́jáde tí wọ́n nìyẹn àwọn máa ń pa ìran díẹ̀ ní títí wọn ni tí wọ́n fi gba ilẹ̀ lọ́wọ́ àwọn jẹ́ pátápátá. jẹ́ tí wọ́n ké tuntun wọn nìyẹn èmi ọ̀wá mọ́ ìtawà ẹ̀rọ Yorùbá táà tí wọ́n ń pariwo pé bàbá Tinubu kékeré nìkan o Tinubu sẹ́kọ̀ọ́ ìjọba tó ti dè ní o. Tinubu ò ní títí mú owó tí ó fi parí ọdún mẹ́jọ tó fẹ́ ṣe bàbá Tinubu láǹfààní ẹ̀jẹ̀ tó ṣe fún àwọn Yorùbá ọdún ọ̀gá ń jọ ọjà dábàrà wa tó gbogbo lọ. Ẹni wọ́n sì ní ẹ̀jẹ̀ ká jó kí wọ́n fi wọ́n jẹ lẹ́ẹ̀kejì ọdún ọba tó jẹ lẹ́nu ti jẹ lẹ́nu bí bàbá Tinubu wọlé lẹ́ẹ̀kejì ọdún ọba ń jọ. Oníṣẹ́ báàbù kankan bá ẹ̀rọ Yorùbá ní ojú ilẹ̀ Yorùbá. Àwọn alágbègbè láti wọ ara wa ọdún ọba jọ. Tá a bá mọ̀ pé lóòótọ́ àwọn ẹ̀rọ Yorùbá á fẹ́ fi ilẹ̀ wa á fẹ́ fi pè náà. Ojú wa dáadáa ní àwọn ẹ̀rọ Yorùbá. Wọ́n fà wọ́n láti báyìí wọ́n fẹ́ da omi wọ́n fẹ́ da ẹ̀jẹ̀ mọ́ wa lọ́ni. Ojú wa ní. Káwọn góòtù wa máa sọ̀rọ̀ pé ẹ jẹ́ kí bàbá ọ̀tẹ̀ lẹ́ẹ̀kejì ẹ̀ẹ́dẹ̀ẹ́dẹ̀ ní ìgbòho owó. Ibo náà tẹ̀sẹ̀ láti wà ara wa. Káwọn ìṣòro gómìnà káwọn ìṣà àtẹ láti. Wọ́n bá ti gbé lòótọ́ o. Àbá ti ṣe náà o láti dára wà lẹ́ o. Torí wípé tá a bá jẹ jáde gbogbo ní ẹnu ìgbà. Ẹni náà bá tí ìgbàdo jẹ̀dọ̀ débi wípé àkáàmì àtọ̀ ọlọ́pàá ká máa mú ara wa. Ọdún ọba tó bá yóò dàgbà yìí nígbà tí wọ́n bá kò lẹ́sẹ̀ yóò tó lè jù báyìí lọ sí ọdún ọba jọ. Ọ̀rọ̀ ńlá rèé o, ọ̀rọ̀ ńlá ni gbogbo ọmọ Yorùbá. Ọ̀rọ̀ ńlá leléyìí o, ọ̀rọ̀ ńlá ni. Ọ̀rọ̀ tó sì ní agbára sí ni. Ẹ jọ̀ọ́ bá fèrò tí yín sí comment section, ẹ já pàdé ní comment section. Kí lè rò tí yín lórí nǹkan tí bàbá Ayọ̀ Opadokun sọ àti gbogbo ọmọ Yorùbá? Ẹ bá fèrò tí yín sí comment
ẹ jọ̀ọ́ bá ń like video, bá ń share rẹ̀, bá ń subscribe sórí ìkànnì yìí. YouTube sọ pé ẹ̀yin kì í subscribe sórí channel wa, ẹ jọ̀ọ́ bá ń subscribe sórí ẹ̀. Káti ẹ̀wọ̀ 30,000 ẹ bá ń subscribe, ẹ jọ̀ọ́ mo bẹ̀ wá ní, ẹ jọ̀ọ́ mo ra wẹ́ẹ̀bẹ̀ ni, ẹ bá ń subscribe sórí channel yìí, ẹ bá ń subscribe sórí ẹ̀. Ẹ ṣé o 10:30 sí wa ní gbogbo ìgbà. iSing TV yín náà lélẹ́yìí, ẹ ṣé o 10:30 sí wa ní gbogbo ìgbà.